من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا. الحمد لله الذي جعل سنة بيان القرآن وجعلها مصدرا ثانيا، المصدر الثاني للتشريع الإسلامي، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحابه أجمعين. إن خير الحديث كتاب الله وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدقفوا ولو باوا وبا الله وباتي أسي سنة إما تلي النبي محمد صلى الله عليه وسلم تسيني alaye ti o je ki a ma gbo in ti olorun ba ala so ninu alquran ye sunna ni olorun ba ala fi salaye in to so sinu quran tori ki leta olorun to olorun ko si wa alquran iwe olorun ko mo ba daru mo lowo olorun wa fi sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam o fi se e fosi wewe alaye to wa ninu itolohun ba ala so kale fun wa ike olohun ola olohun ko mo ba nabi tolohun fi sunna na ran sallallahu alaihi wasallam ko ba gbo awon ara le re atawon sahaba re ati gbo awon eni re eyi ti odaju ninu oro teyin mo waye fun lati gbo ona ni alquran karim sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ona ni ojo na toto teyan ma nto teyo fi ri yonu olohun oba wa abi ala pelu agbara re ati pelu anu e kolohun oba ala ki ko mo sai salekun agboye sunna wa kolohun salekun imana wa leri sunna nabi wa muhammad kolohun oba ala ko wa sanu wa ko fun lati bo to dada gbogbo tó bá ti dá sílẹ̀ tí ọba ti ṣí àkọọ́lẹ̀ fún náà alukur'an kò kí ṣe sunna gbogbo tí wọ́n bá gbé kalẹ̀ fún wa tá a bá ba nínú hadith an-nabi tí wọ́n pè lẹ́sìn fún wa kò kí ṣe sunna. Sunna òun náà ni alukur'an, sunna òun náà ni hadithi. Gbogbo ẹni máa ń tẹ̀lé alukur'an yóò máa tẹ̀lé sunna, ẹni máa ń tẹ̀lé sunna gbọ́dọ̀ tẹ̀lé qur'an. Gbogbo àwọn tí wọn wá tí dáàmà kọlọ mọsà yóò yé àwọn náà tó bá yé wọn kọlọ wọn láàánú ẹ àtàwọn àtàwọn kọlọ mọsà fẹsẹwà múlẹ dáadáa kọlọ ń pa wá lérí sunna nabi wa muhammad. Mo kí olùdásílẹ̀ mọ́sàsàtú murtado alkhairiya ní ìlú òde rẹmọ mo kí wọn pé wọn kò gbìyànjú láti máa tanná sunna àti láti máa gba ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tí wọ́n bá ní challenges nínú àwa mùsùlùmí láti máa kún wọn lọ́wọ́ charity challenges la ní àwọn ò ní problem àwọn tó ní problem làwọn tí ò mọ ọlọ́run tí ò sì sí lọ àwa bí alá nínú àánú rẹ̀ gbogbo challenges ti ń bẹ wájú ẹni kọ̀ọ̀kan wa kọ́lọ́mọ́sà bá wa mú kó àwọn tá a ní wọ́n ní problem yìí náà kọ́lọ́mọ́sà ká kó fáwọn náà. Mo kí gbogbo àwọn bàbá wa àti gbogbo àwọn ìyá wa àti gbogbo àwọn sisters wa àti gbogbo àwọn tá a jẹ́ tọ́lábàtà ilm àwọn ọmọ ilé ẹ̀kọ́ àyínmọ́tú almustakbal àwọn ìmáàmù lọ́la pẹ̀lú ìyọ̀ǹda titi ọlọ́run ọba wa àwọn àfà lọ́la pẹ̀lú ìyọ̀ǹda titi ọlọ́run ọba wa. Wọ́n ní ibùwà tá a bá rí àwọn ọmọ kéékèèké tí wọ́n bẹ wájú wa tí wọ́n kọ́ alukur'an kí ni wọ́n máa dùn yí pé àwọn ọ̀la islam lélẹ́yìn lẹ́yìn náà ká máa wò wọ́n ká máa dí pẹ̀lú wọn ká máa bá wọn ṣe ká máa gbà wọ́n mọ̀ràn ká máa kọ́ wọn lẹ́kọ̀ọ́
kasi ma ri won si ipe awon imam ola awon afa ola ni gbo awon mo akeko na ko lo mo sa se la fesi ko se la afa olubero olohun ko se la afa ti o ma pana adebore ti o ma pana bidia ti o ma wa gbe suna nabi wa muhammad iti woni ka fi ba ni soro ni aro yi inu awon oro ti opataki ni ninu awujo wa ta sin bukata si ninu esin wa ouna ni ma iya sunna wa kaifa akunu min ahliha kini an pe ni sunna bawo ni ebi ati e bawo la se fe wa ninu ahlu sunna ala koko iti won pe ni sunna السنة بإطلاق عام يبي أكان في سورة يبي سنة لي تجيء بوبوبو يتوما بوبوبو يبي كنا وقبي السنة ولا هنا ني هي طريقة الرسول صلى الله عليه وسلم هنا ني أجوانا النبي ومحمد صلى الله عليه وسلم ojo ona ti anabi la kale pe ka ma tele lati ma fi tele ti olohun gbogbo ta anabi mu wa fun wa oye esebayi olohun ni ke so fun yin ke esebayi en ti won pe sunna niye anabi ni rasulullah ohun lo jise olohun olohun ba la da wa o wa ran ohun ojise sawon eda ama wa ta degbeyin atawon ti won bo ti le ayo fi pare leyin gba ta nabi wa muhammad tolohun ti gbe dide awon ni won pe ni ummatu muhammadin sallallahu alaihi wasallam awon ni jo annabi wa muhammad awon pin si meji ummatu da'wa wa ummatu al-ijaba awon kan gbo sunna annabi annabi ne gba bayi gba bayi awon otele ummatu da'wa ni e ummatu al-ijaba ouna la won ti won tele inta nabi so yin ka ma tele oju ona nabi sallallahu alaihi wasallam oni wa pe ni sunna awon ta ma wa tele oju ona yen ti won ni ba nabi se la se o awon ni wa pe ni ahlu sunna se wa ri gbogbo muslimina ni wa pe ni ahlu sunna gbogbo muslimi pata ni wa pe ni ahlu sunna amen to ba di yo sunna ko ninu islam titi e a ni pe ni ahlu sunna eni ba di yo sunna ko ninu islam re a ni pe muslimi mo o to ni ta mo pe o si le ma farajo muslimi nitori pe ita nabi mu wa sallallahu alaihi wasallam olohun ba ala lo firan olohun si so fun wa yi pe ka ma tele sunna ani ba jowa lohun otele sunna yin tin so ni pe ohun otele annabi to ba ti wa ni ohun ma fi enu tele annabi ama ohun ni fi esin ati se si ohun tele annabi a wa ni enu ki won fi nje omo le annabi igbagbo ati se ni ke ti gbogbo eni to wo so omo doctors ohun na ni o le funyan ni iwosa keyan woso ko so di doctor o di gba to ba mo ba se toju ala re keyan woso soja abaso awon army ko so di omo ogun o di gba ti ba se kini ti ba jagun keyan ma gbe bo won se wa yi alagbara lohun ale ti mo pe alagbara o di gba ti ba se kini ti n ba n lo agbara re sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ona lo jona re olohun si ni ka tele sunna anabi ni ka tele sunna a'udhu billahi minash shaitani rajim olohun ba ni qul in kuntum tuhibbuna allaha fattabi'uni anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni olohun ba ala so fun pe ko won so fun gbogbo aye in kuntum tuhibbuna allaha
to ba je pe eni fi olohun e fe sumo olohun eni na fe di ololufe olohun e fe di woli olohun eni na fe sumo olohun e fe sesin fattabi'uni emi ni ke tele o e ma tele lomi emi ni ki ke tele emi ni ke tele yen ni won pe ni sunna te ba ti wa ni o ni tele annabi o e to ma ni pe ke se ahlu kini ahlu sunna gbogbo muslimu aye lo gboro je ahlu sunna tori pe sunna gangan ni won pe ni islam islam gangan ni won pe ni sunna lawojo wa loni a ma ya lototo e gbo ti muslimi o ma so pe awa o awa ise ahlu sunna ko si ti o je ki awon mi ojo ko pelu wa laaro yin si awon ra wa loto e won ra wa loto yi pe awon ijoko yen ijoko awon ahlu sunna ni awon yi si se ahlu sunna itin so ye ko ye inji o je o ye ni pe o ye ko bere pe inje en ti won se yen lo kan yen inje en ta nabi nse ni abi ta nabi nse yo wa bukata ke yen o wa mo na fi ni a mo wa mo ta ba wa mo le islam olo ni ka le wa mo imani o je a mo kin la nabi ni ka ma se bo la se ma tele sunna nabi eyo ma ya mi e wa ri sunna ti a nso yi o pataki ninu esin wa won ni asunnatu iya al masjaru thani oni ibu bomi ibu mumi esin baada al qur'an leyin al qur'ani karim sunna ohun lo tun ku ta le mu esin nbe to ba ni iwo gba al qur'ani gbo o gba sunna gbo a je pe o gba al qur'ani na gbo o tori al qur'ani lo ni ko ma se sunna eni ba ni ohun o tele sunna al qur'ani kan lo ohun fe tele a wa ni qur'ani to lo fe tele yen ohun lo wa so fun o yi pe o gbodo ma se sunna olohun so ni qur'an keri oni fa in tanaza'tum fi shay olohun ba ni ti e ba nfa nkan mara yin lowo ni bi oro esin farudduhu ila Allah a e da pada sunna alquran wa ati wa yen ni ede larbawa ati ni war rasuli e si da pada sodo annabi wa muhammad ituma ni pe owo nu quran amade te ba fe gbo oye e le ba annabi abi ngba mi ko je pe ko se sinu quran esisini ameri ninu sunna lodo annabi mejeji na emi mo se kini emi mo ni oni wa ma ya te ko anil hawa Allah ni ko ni so nkan kan jade lenu e kini jade lenu annabi oro meta na ni quran hadith kudusi ati hadith nabawi alquran ni tolo fina jibril ati hadith kudusi tolo ba ala nko annabi ti o fina jibril ati hadith nabawi ati hadith annabi tin so fun rara re to je pe olohun ba na lo fi ma tori pe olohun lohun guide awon re ko ni so isokuso ko ni so ifenu ita ba ni ko so ni o mo se kini ni o mo so eyo ma ya mi ninu esin wa war rasul ni pe ikan mi le wa ninu alquran ta tun ninu hadisi ikan hadisi o mo wa salaye ikan mi le wa ninu hadisi ta si ni rin ninu kini ninu alquran iru ikoma ka koma alhaqiqa yu'aqu an almawludi yawma sabi'ihi wa yulaq wa yusamma sinu sura ka kan ninu alquran be ba ni qur'ani sangele tele hun fe lo owo ni lo sunna ko ni peran fo mo to ba peran fo mo ni ro ni pa sunna ni se kini sunna ni lo yen walimatun nikah ka se walima
ta baya sin igita ta se akidun ni ka tan ka pero ka jeun ayo ko sinu sura kanu alquran abesini anabi ni alinun nikaha anabi ni eja won yon mo pe nse yawo ejeun anabi so fun abraham bin awfun awlim se waliman nikaha awlim walau bisha iba je wure ni pare ka walima yawo esini anabi lo so be asin se aba muslimi o ma se an se muslimi kan wa yanu ni qur'an kan lo ngbagbo ona o gbadi si bo baba kan be abe wuleri kan lai pe tawon yan sendi kini re kaaki alai magan baba o nkan ko ye irun gba to dasi yen ko sinu alquran irun gba to dasi ta ba si irun gba to dasi yi en bo lo se bo kin lo de to fi dasi yo lo fi ko se annabi annabi ni a'ful liha annabi ni darun basi ko sinu alquran ka ba pe baba ti ni kankan duwa alquran ya ni tele oye eyan ni walijanna ni so o le walijanna lai se sunna e gbogbo awon baba won jo won ni olohun je aba muhammad wali ola olohun je aba muhammad wali ola annabi lo annabi jo saaju wala tele walijanna toba tele laye kolo mo se di atele annabi laye kali tele walijanna olohun oba wa aya ijo ye yi pe n ta ba ti ri ninu alquran ibo la wa lo ninu hadisi eyi to ba di jinu quran alaye re ni bo lo wa o wa ninu hadisi olohun ba ni wa ma ataakumur rasul gbogbo n ta annabi ba ti mu wa fun yin fakuzuhu e gba mu olohun pe la alquran nikan gbogbo n to ba ti mu wa fun yin egba mu e ma se nkan meji dade ni yo ni olohun so ni quran pe ke se bayi yo ni olohun tun so fun mi kin so fun yin tori hadith ati quran olohun ni dari mejeji tori pe olohun ba dari hadith anabi o si quran tu yo si quran tu na o ala ni guide quran o ni guide hadith anabi olohun wa ni gbogbo ta anabi ba ti mu wa fun yin e ma se ki o wa ni omo tele anabi o ama eyi ta anabi ba ti raya fun be ni eyi ta anabi ba ti raya fun iwo se kini iwo se a wa so mo yi pe raka olohun ni wa ki mo sola olohun ni akirun raka meji la wa ki la ron merin la ki ni zuri merin ni asiri meta ni magribi melo ni isha ijama merin a wa so mo yi pe ninu sura wo lo ti wa ri yen ibe la apa ro ti wa jabole yi pe sunu se mo se loto te ba ngba yidan ni sunu o bo sunu pataki jo ni ba fe ni to ba fe lo ki raka meji a ki mejo boye ba ni wona eyin o si le asala miftahul janna e si le kokoro ta fi wonu aljanna irun ni iwo wa ki mejo ko lo wa aljanna tori pe o ri raka merin irun zuri ninu kini inu alquran baba yen ikan ti daruma lowo adawo ni keyan ma gbegbe sunu esin islam keyan ma kewu oni rola disi aya mi jagba mo mo gbo oni rola disi awon mo mere rin yen pe gbogbo ti an so fun wa tan gbe ladisi yen iro ni wailu li kulli afakin athim oni kola ibinu olohun ba gbogbo awon imamu yen a fasi ni o pere gbogbo awon ta wi awon na pe ni alquraniyun awon yen won ni quran nikan la won gbagbo sangelete awon gba nkan mi bo leyin quran o ye so ba se kirun janasa ba se kirun janasa e so o wa nu alquran bi wala tusalli ala adam min mata abada eni ba je ke fere ma kirun sila abi to ba je muslimi ko e kirun o ya wa so ba se kirun iye takbira da se kini ta se igbo ni ko sadi si Allah mo sa so ni bi aburugba sunna se se la islamu Allah ni wa ma na ha ko adu fantahu gbogbo ta na mi ba le yi ku nbe pe ku nbe Allah ba ni e ku nbe o ya ke ru ba yen be yen jama anabi ni e ku nbe Allah ni e ku nbe o oro tin so yen emi mo fi ran o to ba ni e ku nbe o
طبعا يا ماشي يا ماشي و ايوم ايامي افاوا البربهاري نوا فيش تمتلو وان علموا وان هو مسلمي دودو لو لما ان الاسلام هو سنه لو لما كو اسلام غاغاني وان كو سنه وسنه هي الاسلام كو لما كو سنه النبي ني وان كو ني اسلام اواري ميجيجي وان لو بابو ني او ولا يقوم عدوما الا بالاخر او كو لي دارين لا يريكجي اي ọlọrun ni akirun anabi ni bayi lese ki sallu kama ra'aytumuni usalli e tori anabi ni akirun be se ri demin ki wa ni iwo gba sunna akirun ni bo lo se wa ki pe ba je pe ona ba ti daru moyan lowo se o ko feri kale ko to ruku ni abi o koko salama ko to se te kibira to yaram olomo sa mu adole ni sunna o ko lo mo je se wo ya ni sunna ba de ke ba tun so pe ohun eso ni sunna eni ko da ko ko mo ko tun wi pe oni sunna lohun tori pe yin se pele ra re ni kini se ye jama yin se pele ra ni be ye ba ti so ni sunna kile yo mo wa je jama oni bidia ko lo mo je adan kan mi le ninu esin wa ko lo mo sa meni kokan wa doju bayi lo asunna eyo mayami nilu derema eyo mayami ele di sunna mo ele wa di sunna ele ma joko ni bi won tin ka sunna ti won tin ko yan ni sunna ele ratira ti sunna wa nbe ele le ma gbo lecture awon afa sunna ko si abayo kan leyin sunna jaba tori muhammadur rasulullah e gbodolo ni muhammadun o ni rasulullah alawo ba ni muhammad ojise ojise tani jaba allah alawo la kodi kana la kun fi rasulillahi uswatun hasana alawo ba ni rasulun ke ma wo alawo ba ni ọlọ́run bá ní rọ̀súlù ní kẹ́ ẹ máa ṣe kí ni kẹ́ ẹ máa wò òun ní kẹ́ ẹ máa kọ́ṣe bọ́ bá ṣe ṣẹ̀ṣì ní ẹ ṣe kí ni ní ẹ ṣe bọ́ bá ṣe wùwà ní ẹ ṣe kí ni ní ẹ wùwà ìgbàgbọ́ tó bá ní ní kẹ́yìn náà ní bí bá ṣe ń sọ̀rọ̀ ní kẹ́ ẹ máa sọ ipò ẹ máa ṣe báyìí ìkọ́ṣe ànábì máa kọ́ṣe ànábì bí bá ṣe ń múra ni ẹ máa múra bí ma ṣe ń wọṣọ ni ẹ máa ń wọṣọ bí ma ṣe ń báyàwó rẹ lò ní ẹsẹ kínní ni ẹ máa fi ni ẹ máa lẹyìn náà ẹ máa báyàwó yín lò bẹẹ bí ma ṣe ń bá wọn máa bí ma ṣe ń bá wọn máa bí ma ṣe ń bá wọn lò ní kẹyìn náà máa bá wọn lò bẹẹ bí ma ṣe ń ṣe pẹ̀lú àwọn ará àdúgbò ní kẹyìn máa ṣe bí ma ṣe ń ṣe pẹ̀lú àwọn kẹfẹ̀rí tí wọ́n ṣe mùsùlùmí lẹyìn náà máa ṣe bẹ́ẹ̀ ara nẹ́bì ni wáwà kọ́dà àwọn tí ṣe mùsùlùmí wọn náà wọn ní gba láìláìlá ni àmọ àwọn mọ pé èèyàn dáadáa ẹyin náà rí bẹẹ ládùúgbò ìkẹyà kọńfọ ìyá rebeka baba sunday kí wọn mọ pé èèyàn dáadáa ni ọ ẹnu pé òní báwọn lọ ṣọọṣì torí tí wọn ní òun tó ń báwọn lọ ṣọọṣì ọ̀dà mọ ọ̀dà báwọn torí pé òun ti ń ṣẹ̀sìn wọn ànábì yìí ṣẹ̀sìn kẹfẹ̀rí àmọ́ wọn ń wà dáadáa sí àwọn kẹfẹ̀rí ẹ̀yọ́ mayá mi nínú ẹ̀sìn wa asunnatu iyabayanu alquran sunna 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 ti a ma gbọ ti wọn ma sọ yẹn a rò pé ẹgbẹ kan ni bí ẹgbẹ nasafat àbí bí ẹgbẹ karim àbí bí ẹgbẹ ismof àbí bí ẹgbẹ ọkọ rẹpẹtẹ bí ẹgbẹ tijaniya bí ẹgbẹ kọniriya bí ẹgbẹ amadiya tí mùsùlùmí ọmọ wò pé èwo lòun fẹ jọyìn nínú àwọn ẹgbẹ yìí to odro na ona gbọdọ belong alu sunna yi se gbe tawa kan ba kora wajo ladugbo wa kan kora wajo tori pa wa loju oju wajo ara wa irori wa si jo irori wa alu sunna oni muslimi ta nabi fi sile nile aye ti won tele sunna re
tí wọ́n fi súnà rẹ̀ ṣe islam súnà nábì làwọn fi ń ṣe islam ẹ bá ti sọ fún yàn pé tó ń ṣe yìí ń bo láti nínú quran tó ní òsí inú àdísì kan ní òsí ìkí làwọn ń ṣe mẹ́ nígbà nábì ń lọ ànábì ní tàràkìtù fíkún mi àmúrẹ́yìn ànábì ní mo fi kan méjìlẹ̀ fún yín tàràkìtù fíkún àmúrẹ́yìn mo fi kan méjìlẹ̀ fún yín láǹtọ̀dì lò ànábì lẹ ẹ mà ní sọnù èyí máa sọnù nínú ẹsẹ o èyí máa sọnù nínú ìrìn àjò ayé ẹ ànábì ní kitaba la má tamasakutu bíi má láǹtọ̀dì lò ànábì ní kitaba la ànábì ní kuraani ẹ má filẹ o kìí ṣe kó a máa fi ṣàdúrà nìkan o a máa lo ìtọ́sọ́nà ọlọ́run tó ṣe kí ni tó wà ń bẹ̀ wàsúnata nàbí yìí ọ wàsúnàtì iná ẹgbẹ́ wa mi ànábì ní àti súnà mi àti kí ni jama àti súnà mi mélòó la nàbì lóhùn filẹ o sẹyìn ọ̀kan wá nìyẹn àwọn wá nù kan làwọn mú àwọn ò ní mú ìkejì bóun ló ṣe wá rọrùn ọ̀dà ẹ̀jẹ̀ ń sún wájú ọlọ́run ní wà ń zálínà ilé kàdíkìrà ọlọ́run bá ní akókó sọ àlè kuran kalẹ̀ fún yín aṣọ kuran kalẹ̀ fún yín lítù báyìí náà lè ná sí máa nù sílà ilé yìí kírí ànábì kan máa ṣàlàyé kuran yẹn fún wọn kó lè bá yé wọn kuran onizikir lítù báyìí náà lè ná sí kó ọmọ wa ṣàlàyé ipò tọ́lọ́ngbà lérò ni tọ́lọ́ngbà lérò ni tọ́lọ́ngbà lérò ni tọ́lọ́ngbà lérò ni ìtọ́lọ́mọba aláàánú ká ṣe ni ẹ̀rùn tó ní ẹkí yẹn bẹ́ẹ̀ ṣe kéré àwẹ̀ tó ní ẹgbàá wọn bẹ́ẹ̀ ṣe gbà ní kọ́ ọmọ wa ṣàlàyé fún wọn ájì tó ní ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ni torí pé gbogbo ẹ̀ pátápátá gbogbo tọ́lọ̀ ní ẹṣẹ̀ pátápátá kọ́ lọ́run sọ sínú kuraani ọlọ́run sọ̀rọ̀ míì ló dìde sínú kuraan àlàyé rẹ̀ ní ìfọ́síwẹ́wẹ́ yóò wá fi sọ́dọ̀ ànábì wa muhammad sallam ipe ọ̀yà sọ fún òun ní kò ṣe báyìí ọlọ́run ní wọ́lẹ́ yàtọ̀wọ̀ fún bílíbẹ̀ tìlà àti ìkì gbogbo ẹ̀yin tẹ́tí lọ mọ́kà ẹ ṣàtàwáfù bàbá ò tí ì lọ ọlọ́run ní ṣẹlẹ̀ wọ̀ yìí gbogbo àwọn tá a ti lọ ọlọ́run ní ṣẹlẹ̀ wọ̀ wa gbogbo aláàlọ́ àwọn tá a ti lọ àtún lọ sí pẹ̀lú ìyọ̀dá ọlọ́run wàhálà ò ti dé báyìí ọlọ́run sì ní tàwáfù ẹ̀sìn ní tàwáfù àbí gbogbo ọlọ́run ti pàṣẹ rẹ̀ tó ànábì lọ́wọ́ ní méje lọ́lọ́run ní kàṣẹ gbogbo ẹni tí lọ́ mọ́ká kò sẹ́ni tí ń ṣe mẹ́jọ kò sẹ́ni tí ń ṣe mẹ́fà kò sẹ́ni tí ń sọgọ́rùn-ún kò sẹ́ni kan tí wọ́n mọ̀ pé òun tó wo òun máa ń sábà ṣe lọ ni àwọn oṣù tá a máa ń ṣe hajj oyé àwọn àsìkò tá a lọ ibi tá a ti gbára mi ó gbé ànábì ṣàlàyé kẹ́nìkan wá ní quran nìkan lè wọ́n tẹ̀lé o wọ́n tẹ̀lé sunna o ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀sìn rẹ̀ bóun ni ọmọ ṣe yẹ ọmọ ṣe balabala ànábì ní lè ta àkóso àní ìmọ̀nàṣẹ́kàkọ́ ànábì ní ájì yín tẹ fẹ́ ṣe yìí ẹ mú lọ́dọ̀ mi gbogbo bí má ṣe ṣe ní kẹsẹ̀ bọ́lọ̀ ṣe ni ẹ ṣe nìyẹn ajẹ́ bọ́lọ̀ ní ń darí quran ọlọ́run ní ń darí sunna báwọn wá pé sunna bẹ́ẹ̀ sunna sẹyìn bá ṣe ẹgbẹ̀láda sẹyìn bá sì ṣe oníjìyà nàmbà mọ́fẹ́ sunna ṣe rí ọ̀rọ̀ tí ń sọ yẹn ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ gidi ni o àmúṣì gbọ́yé lọ́dọ̀ àwọn onífíkíwù ni wọ́n ti máa ń tú sunna báwọn àwọn fíkíwù ṣe mọ̀ pé àwọn fíkíwù eléyìí ni wájibà eléyìí lọ́rọ̀ yàn wọ́n ní eléyìí sunna àbí mustahab mustahab yẹn gẹ́gẹ́ ni wọ́n pè sunna wílẹ̀ yorùbá àwọn àfáà ń jọ wọn ní ìtàwọn àfáà fẹ́ tí ànábì ni a ṣe tó fẹ́ ká ṣe táwọn àfáà wá gbé wá ló gbé mustahab gangan mustahab sunan wọn ni kéèyàn ó máa kírun kọ́ka fatia ọ̀rọ̀ yẹn ni lérí ìdó àbí kọ́ka wọlé àyàbá yìí kò sínú àlùkòrá sunan àwọn wàá sọ níbẹ̀ yẹn pé bọ́ bá káwọ́ láyà irun rẹ pé àmọ́ tó bá bọ́ bóyé irun rẹ ò bàjẹ́ oníbàṣẹ ìjòkó ìjòkó alákọ̀ọ́kọ́ ìjòkó ẹlẹ́ẹ̀kejì ó wà ní súnà àwọn onífíkíwò àwọn sọ fún yín pé tó bá ṣe ẹ̀ wáá di pé ò jòkó bẹ́ẹ̀ onírun àmọ́ ládàá rẹ̀ ọ̀pọ̀ tó tàwọn tó ṣe kí ni àwọn tó ṣe
ibi awon ti ma nso pe eni ba se yo gba lada eje ba se ko ni se kini ko ni gbese eyan ran pa ko si o fe salo wala bo ba se yo gba lada be o ba se ko ni se kini ko ni gbese eyan lo se o fi perform sara yin lo to ba fi sara to ba jo kunrin ni o yo gba lada ti o ba se ko ni se kini ko ni gbese ke yan wa ni mi ba kiraka meji je ba ko ni gbese sunna nasluna tori ko shiraka meji nu kura ipe eni ba kiraka mejo ko ni gbese pe ba kiraka kan ji ma ko ni gbese tori lo nkan ni ya yo le na amanu eyo ni wa bo dodo idha nudi ali salati min yabil jumu'a ta ba ti pe ron ji ma fasau ila zikrillah el igbo tuba e dide wa zalu li bai'a e fi ti ta rira le el ki ji ma o si de ji ma ngba to yi da pe eni ba se sunna yo gba lada ti o ba si se ko ni gbese e ko jo gogo bo tuba ngba won ba pa ri tuba ko kiraka mejo abi ko ke yo kan ti o ni gbese ese ni kan ke gba yo wona sunna gbodo ye yan dada nbe na won sunna to je maratibu ni sunna ala ala won kan to je pe wajibani dadani o gbodo ma se ege bi awon adadu raka tan kin birun abi ita dan bi ni te ba se e wona bi kisoko to abi jalabi okunrin ko ma koja koko ese ma asfala min alkaaba min alizari fa fi nar ada bi lokunrin to ba yi woso to ba koja koko ese re yo wona ko to wa aljanna abi tolo ba feriji sunna na sa ni ko sa se nukura ama gba nabi lo wona se o wa ni gbagbo o ba pe ma fa ala alayna يثاب وما تركها لا يعاقب بها ما في لك وسيا انا بيش لو ورا انا بيرو بيرو تو با سورو مارو اتاشمنت اوي الله سي بيلي ان الله با سي بي يو لي كيا مي الله اوجو سي انو نا اي ما يابي نينو اسوا كومي نو واني سنه وان بي ولا نبي لو سو anybody feel gbalada be yan ba si se ko ni gbese oda anabi ni yo wona anabi olohun binu si e ma ya mi ninu esin wa nigba ti oro wa ri bi oro se ri eni kokan wa ka lo le gbagbo ye sunna wa sunna wajiba sunna muakkada wa to je pe akan won nipa ti eyan ba se ko ni gbese ama to ba se lada re o se kini yo po gan erin o ni number 2 bi nu rakata al fajri anabi rakata al fajri anabi ni o se dede gbogbo ki olodun to wa ni gbogbo aye eni ba ri ki bi gba to olodun fun ni gbogbo re to wa laye wo bo se to ni waju olodun witiri anabi o le mo ki sunnan beyan ba ki ko ni lese loto ama lada to po lo se kini en lo bo fun eran leya muakkada ni beyan ba lagbara ti o pa looto ko ni gbese amọ lada to po lo se kini e lo bo o ni sunna erisi me lo jama ti mo so nsin orisi meji sunna eleketa o ni sunna mustahabba o ni sunna ta nabi fe ka se teyan ba se o ti ko ni gbese la to ba se yo gba lada amọ lada eyan o to nkan ko to nkan ko to nkan yin jama won ni bi owu tan ba dogujo to ba po repete to ba wa da bi oke bo se fun ye to yan gina pada se yo pada wa wu jama nijo le kiyama yo ni bukata si awon ise re nigba ma won se awon sunna mustahabbat yina e ma ja file bi ka se nafila ka to ki zuri ka to ki asri ka se nafila leyin kini kasi na fila dua asuko dua la wayi gbo awon enire won ti se dua bayi bo ba se o ni se kini o ni jiya amon to ba se o se kini o gba la da die karun pa ko ka to salo wala o ti ka ma bora wa lowo okunrin atokunrin obinrin ati obinrin ka ma fun je senu yawo wa ka jo ma jeun pa ma fun je anabi ni ba fi eyin anabi ni to ba fi oje senu yawo re ogba lada sunna endi o ba fi sibe ko ni se kini ko ni gbese lodo awon fukaha oye awon pin ba won nitori agboye la won fe ki awon fe so nipa ese ese ka won yele mo pe gbogbo e won o si dipo eyo kan na
ipo orisisi ni won se kini nawa imma wajiba wa imma muakkada wa imma mustahabba to ama pe itlaqu am pe a fe soro sunna nabi e yo godo lo definition yen fun pe man fa ala yuthaba man taraka ala yuaqab eni ba de sunna nabi yo gba lada ni bi o si se ko lese ah awon sunna kan be de pe to ba se o lese o koda awon sunna kan be de to ba se o wona النبي صلى الله عليه وسلم من تعلق تميمه فلا اتم الله له اني باغبي نكان كورون لا سمو بي اما سبو لو انو قران ابي اما النبي لو صلى يي بي اغبي كورون نا ارا كيني ارا بوني لا في لو له يوسو سن دكو نو القران ان الركع والتمائم وتولى الشرك النبي ني كان يما سوغون ف ابوني كان يما لو باروندي ابوني ani ba se bo won olohun inna la ilaha illa ghafiru an yushraka bi ani ba se bo olohun ni firiji o ibade kekere ibade nla enu ya to to wa nbe ni pe to wa je bo kekere yo wo na ko to wa li janna ama yo wo ba je bo nla yo wo na ko ni jade mo inna la ilaha ghafiru an yushraka bi ama so kamara so kamale o wa ninu awon ita nabi to ni kajina si ibiti an lo ta fi ya sibita ya si o da ni pe opolopo awon kankan be ni lo qur'an to je pe alaye re oye odo annabi lati ma se kini ilati ma mu wa man kana minkum maridu awwala safar annabi ni gbogbo ni ma be rin ajo abi nbe abore ninu ramadan fa iddatu min ayamin ukhra ko fa wele digba mi o e wa ri awon ti won se ayido atawon ti won se bimo ko apia nu qur'an ni odara kan la gbe ileko lo fi ni ohun pass fatiwa gbogbo awon te won se idol kan ma gba re afa dan fa awon du'a tu ala abwabin nar mo ni o se lati so te no se bi mo na to le je nja lara ti e na fa oni ko sinu qur'an oni ko sinu qur'an se wo gba disi gbori ya wa aisha de ala ana oni nu'maru bi qada'i sawmi wa la nu'maru bi qada'i salah ola su ko annabi annabi ama pa wala se pe kama san gbese awe ta je ta ba nsa idol lowo abi eje bi ma ama won pa wala se kama san irun ta je won bu wa nirun ama won bu wa lawe an gbe kaaki lati je yi ta din gbe kaaki ohun na ni pe obirin ti ma nsa idol ko ni se kini ko ni gba awe obinrin ti ba bi mo teje bi mo ti da lara re ko ni se kini ko ni gba we lasuko yi le nikan to wa so pe won ori nu qur'an olorun ba ala ko mo se ba fun won mana olorun ba ala ni wa atu zaka olorun ni eyo zaka yi to elolowo da elolowo fe da ti zaka o fi wo o sunna lo qur'an sunna pataki abi pataki wa ijama o ti bo mo yo zaka so wa lo le ma yo zakat igba ti awon kerubu ata awon sele ti won yo da mewa ni sosi to de pe gbogbo salary to n ba ti gba yo kan da si mewa se be na ni won o mo se ti e be ko o lo nu sunna ni inu sunna lo ti ma elo ni zakat se kini ni zakat wo olo mo se mu wa do ko sanu wa e yo ma ya mi kaifa akunu min ahli sunna oni ilaji idanileko wa ilaji akoko mo ti salaye sunna ipo una lojo na annabi wa muhammad dada ne ka si tele sunna toro ngangan ni islam ta wa se laye alquran to si je tira isin wa sunna ni o salaye re fun wa adalekwa ati sunna olohun ba ni ka ma tele toro ba ti di pe a mo ta fe se mo a ma ri esin ninu qur'an a ma ri ninu sunna nigba mi a ri ninu qur'an sunna ni o salaye re ko to ye wa nigba mi a si ri ninu sunna ri ninu qur'an to ojo ye wa nsin pe islam ta fe se ko gbodo yo sunna le to kaifa akunu min ahli sunna bawo le mi se wa fe wa ninu ahli sunna bawo la se mo pe iwo na wa ninu ahlus sunna
nitori pe keyan ma gbe ahlus sunna ni mi oro ni ama a koko bere pe kilo di sokan e do di sokan yen to wa de pe ta nabi na di sokan ni yen ni nkan ta fi je muslimi a je ko na ntin so yen be lori leyin na se ijo sin re yin fi tele ta nabi wa muhammad sallallahu alaihi wasallam ko fi tele ta nabi ayo mayami bo ni ware se iware iware o nba tanabi mu ah be ba pe ni ahlus sunna ti ko bada e mo pe sunna yen ko se dada ati so le kan pe ahlus sunna yi se gbe abi gbogbo awa muslimi ta n tele sunna la n pe ni ahlus sunna gbogbo awa muslimi ta n tele sunna seri awa ta n tele sunna yen awa po awon ti won tele shehu lo se kini awon lo po ju seri pe a ti n ti reduce nsin aha kede gbogbo ni ti n pere ni omoleya anabi ni n tele anabi oda ninu awon imura sunna ohun naa ni keyan darugbasi abi anabi ni afu liha anabi ni darugbasi wa baba wa wata fi wa lodun ti n bo ehen ke ma farungba ma o gbogbo awon baba wa ti n farungba eyin odo te n farungba e ma farungba ma sunna ni keyan darugbasi anabi lo so pe oni afu liha anabi ni esorungba yin le olorun sa joro wa lorun yo koko ma hun yan na die die te ma koko bere ama te ba ti dake yo se kini yo pada wa mara anabi pa se pe eni kankan na lewu ma won lokunrin sokoto re gboro koja koko ese abaso to bawo ta ba ti riyan lokan bayi kin la pe jama ahlus sunna ni a pe tori imura re ba se ri ele hadul jalbab o wa no quran yudinina alayhi na min jalabibihin abi olorun ni kallu jalbaba bi won se lo tin to bale dede yen awon yawo nabi lo ni kom won da nkan boju ehe le ana o tun gbiyanju si waju si o tun da nkan boju se mo ke ba se ohun le mi titi wa awon ti gba pe ahlus sunna ni nbo se ri nigba mi awon mejeji ti mo juwe yen won le ma je ahlus sunna o won le ma je ahlus sunna nitori opo arin gbogbo ti ma mu yan bo sinu sunna teyan o ba si ti se i ma mu yan jade ko ninu sunna ohun naa ni tauhid tauhidillahi azza wa jalla ohun naa ni keyan gbo olohun oba gbo lokan ko si ma sin lokan ko ma gbara le lo nikan ko je po olohun nikan lo ba ti n pe olohun nikan lo ba ti n be olohun ba nikan lo ba to gbara le tabare ni ti a ri ami sunna lara re ti won bogun olohun so wa nbe se a tori imura ka pe lalu sunna a ni pe lalu sunna a ni ke se alu sunna tori n to jabo ibi to ti jabo yen pe n ba ti jabo nbe ko le je muslimi muslimi la se ma n pe ni ahlu sunna la fara awon elomi le ni ti o je pe won in was imura re jo ti sunna ama in sebo eleha lo le logun ile n sa si yale re onijale baba n lo isele n lo le gbomi loru n le wo se loda fun jalabi elebo n so ogun kayamata ogun fe kayamata n se soko re o fe meko leru n dawo ajobo ohun si ba won bo n dawo orisa ohun si ba won se ohun na ko ni jalu sunna imura ye okun o kankan mura lasan ni ko ki se alu sunna ka ti wa pe ni ti o se wa mura sunna rara eyi to mura sunna gan won ni eyi to se gan ko wulo fun o si ye ko o ye ko gba laada leri jalbab o ye ko gba laada leri rungba o ye ko gba laada leri sokoto ti o bale o ye ko gba laada leri nikom amo gba ti ti se bo ti o ti ni tauhid ko ki se alu sunna ni le yoba a ri awon eyan ti won we lawa ni ti rungbo won ti sara sara dada ti o mo yoju fitin fitin nu lawa ni bayi tun ni sheude awon baba awon moyan awon ajibolon soro
o si mo pe ohun sogun taja o mo pe ohun se gbeo o mo pe ohun ba won ni mole ohun ba won se ni koro o mo pe ohun ni kankan to gbe sinu yara to ohun gba pe ohun ni so ohun o mo pe kankan be ninu ara awon to ohun fi kora eyo maya tawhidu igbagbo oni ma je eyan je alu sunna o ti ma fe de alu sunna eyan kokko lo le dagbere fe bo eyan si dagbere fun sese eyan dagbere fun ogun iyyaka na'budu lawa nu qur'an wa iyyaka nasta'in wolo ni kalama kirun fun ta ba si ni soro wa iyyaka nasta'in odore la ma waran se wa kilo wa lo do baba ologun ti ba ran se ni won o so baba e ran se baba nkan ti daru e ku mi lo e gbe mi ja aha e se alu sunna boyo mura bi alu sunna bi o mura bi alu sunna kefa akunu min aliha won be lo won ba ninu anu re olodum ma kokko re olodum ma kokko mi olodum ma kokko gbogbo wa ti kokko wo ba da ni ba da pa la bala la ilaha illa la tan so yi e jale tun se o pe se alu sunna o si ni wo aljanna pelu annabi muhammad sallallahu alaihi wasallam ayo ma yami annabi sofa abdullah ibn abbas oni idha sa'alta fas'alillah wa abdullah to ba fe bere gangan mo be lowo je mo be lowo so mo be lowo fa o fas'alillah be lowo dani lowo allah fa idha ista'anta to ba se wan wan se fasta'in billah wa la sala solo dani odo lohun oba wa abelo ninu anu re gbugbu apata ko lo mo sa ji ka mu tawhid lo le bo lohun oba wa ko lo mo se wa lele bo to fe di alu sunna lo to o ni kini jama o ni tawhid elekeji o ni pe eni kokan wa agboro gba pe akoko sunna ti mo ni eyan je alu sunna akoko sunna te yon mu lara annabi wa muhammad sallallahu alaihi wasallam o na ni ke yon mu igbagbo ti o se bo nbe annabi o gbara le kankan annabi e bo kankan annabi e sin kankan olodum se ti so fun pe wa ma arsalna min qablika min rasulin olodum ba ni gbogbo awon ta ti ranse si waju wa annabi ina wo jise olodum olodum ba ni afi won le illa nuhi ilayhi afi ka ran jibril si won annahu la ilaha illa ana fa'budun ipe ko se oba ta gboro masin to se leto se si leyin emi olohun fa'budu emi olohun ni kana ni ke masin anabi so oba anabi so anabi so anabi ani kulu la ilaha illa allah tuflihu edo le la ilaha illa allah e masin kan mi e ma waran lo pelu kan mi tabawa ni awalu sunna ni ile yoruba awa ni awa ti aye se bo ta aye sogun to awa melo ni wa baun awa melo ni wa baun ha ashhadu o pe run se naun akoko ti won gogo wi allahu akbar olodum to bi ju gogo kan lo allahu akbar ashhadu awa la dada ni mo jeri won o so le won ki won o ma so bi ma tin so kala ka nabi lu basi pere jo al kiyama ashhadu alla ilaha illa allah o mo to wi jade leru ini lo ologun o to so ni e ashhadu alla ilaha illa allah ini ba mo bo o sa won se lu yi alafose ini ba won se alafose oro egungun eyo ini ba won lole adafa ini sin gbere o ni tuba ashhadu alla ilaha illa allah ala ni kan mo gbo sokan o mo jeri tokan tokan iro ni sin ba o ba ti salama tan yo pe afun jala bi yo le gbose e se alu sunna ta ba ti le se alu sunna nbe hun e se muslimi lanzo enu kan fi nje alu sunna o igbagbo ni o elekeji akunu min aliha ima je alu sunna bitibai sunna bitibai muhammad peliki ma tele annabi ba annabi ba se jo se ni kemi no se
anabi ni ka kiran meji walo ki merin anabi ni ka ki merin walo ki meta so mo pe o le jalu sunna tori ibada yen woni gba lowo re ituba ashhadu anna muhammada rasulullah itume ina ni pe mo gba doka doka igba anabi muhammad ile ojise olodun tan si wa ohun ri si ba tele awon se kamata kalugwani la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ala nabi se oni bawo se ba senu ba se ba olodun baba ti wa o si ni ashhadu anna muhammada rasulullah mo jeri doka doka mo jeri doka doka pa nabi ni ma tele o le gbowo sawi ti jariya awon ataso siwaju ani ebesin ni anabi lolorun fi ran o na no practice e oni so look about how you to money usually anabi la ko se ta ba fe kirun ba sa do anabi la ko se anabi lolorun gbe kale fun wa ko ma kokko se esin ka wo to ma se kini ka to ma se o le se se ko ya kwashita anabi e wa ta so le ojo yin kodiriya en lulu bandiri masalasi ewa lulu te lagun tan o wa gbe mic o ni ashhadu anna muhammada rasulullah mo jeri doka doka igba anabi ni tele o lo le gewu awon se wahala sofo sa anabi ni ma lulu masalasi anabi jesele abi keru awon ese kese awon le laruba wa na awon na won dale ibe na won ti gba wa gbe ti wa le internet ko si ese kese kan tan kan se nbi to ni lawon arabu tin se so wa ni enikan won wa na se wa ni lawon arabu ke se gbogbo arabu en gbojo gbojo mo gbogbo opolopo le ko wa nle yoruba awon arabu ni ndari e tarabu bada to ba wa lele sunna awon le kewu ti won ba ni connect pelu arabu yen won mo se sunna to ba de ko arabu yen ba je oni bidia awon le kewu to ba ni connect pelu awon arabu yen won mo se kini won mo se bidia won mo sa dadale kullu bidiati dalala anabi ni gbogbo te ba dale to ba ya pa si temi anu ni anu wa ko nigba ti won la won lo bi adua oye won wa paro la ilaha illallah la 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 won ba bere si won ba si won ba re lure lokokan obi won yi bi okoto aba abo ni jo ala salatu won fo won mu loke olohun kan gangan fun bara gugu gugu lara yawo yawo odara awon elesin yo mo yi alo bi awon ni loruko jesu gan kana won jo nse o inu ole lobirin tin kiran oranyan ka to wa padua anabi so fun obirin pe wa buyutuhunna khairul lahun anabi ni ke kiran ninu yara yin o le reju ke wa se maslasi to hun ke wa kiran leyin ohun lo leyin ohun anabi lo be ma kiran maslasi anabi e ma lada jogba ni jogba lada 1000 baba wa ke anabi wa ni irun to kinu yara oko re o lo reju yi to kini ni maslasi to hun lo leyin ohun anabi e ja gbo suna waye o la se gbesin ye e de wa ti gbo suna ye ko le gbesin ni pari oro mi ayo ma ya mi olodun ni kul in kuntum tuhibuna allaha olodun ba ni ra muhammad so fun waye pe tan ba la won ni fi olodun fatabiuni emi ni ki won tele e ja be olodun afa pe sesi ti mo fe fi sin olodun ba isa nabi se alakoko ni e elekeji ni pe so na tin gba se yi kafia so na tin gba se yi se ba nabi se se na niye to ba ti jesin awon to je pe o fe mu nkan ma bere pe sa nabi mu mirinda tori gbogbo to wa leri ile oye eto ni fun oko mu ma bere pe a nabi so woru bata ti mo fe ra loja yi kin to ra o won da ko se nabi o won fi ole won tu ole leri oro aye e o fe kun le loda o fe fe pi o bi sibe ah ko ma bere pe dakun nje a ni lese bayi ta ba ko le ba nabi se ko ile titi e ro modare la mu bene kan wa ti so fun yi pe eni ta nabi o se pe iwo ni ka se sa na gun anabi gun plane kilo so fun o wa so fun pe baba a ba yin so ro aye oro kin la ma yin so oro esin ayo ma ya mi
ọlọ́run wọ tẹ́bi uhu ọlọ́run bá ní ẹtẹ̀lé muhammad làálẹ̀kùn tààtàdùn ilẹ̀ ẹ̀ṣẹ̀ ìmọ̀nà o tẹ́ bá ti ya pàtà nábì ẹ̀ṣìnà ọlọ́run wọ̀nyí tuntun uhu ọlọ́run tẹ́ bá ti tẹ̀lé tààtàdùn ẹ̀ṣẹ̀ ìmọ̀nà kọ́lọ́run bá alákòjì àmọ̀nà o ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa níparí ọ̀rọ̀ mi àkóónú bíi àlè súnà wọn ni ìmọ̀ jẹ́ àlè súnà bílẹ̀ àkàlà kìlì fọ́dìlà pẹ̀lú wà pẹ̀lú kíni mo pè é jọba pẹ̀lú kíni pẹ̀lú wà. Ẹ̀yọ́ máa yá mi èyàn lè má kúrò nínú súnà pátápátá tó bá níwà tí ó kù díẹ̀ káàtó àmọ́ ó burú jáì fẹni tí ń pàpè bára súnà tí ò wá wùwà bá ànábì ṣe ń ṣe kíni bá ànábì ṣe ń wùwà. Ọlọ́run ni wà ìnáka làálà hulkin azim ọlọ́run ní ìrà ànábì ìwọ ni wà rẹ̀ mà dáa jùlọ ọlọ́run wá ní kákọ́ṣe súnà ọwọ́ àfihànùgbà kọ́ṣe ànábì ó fi ṣòkòtò kọ́ṣe ànábì ó fi ìsọ̀lá rẹ̀ ó fi kọ́ṣe ànábì ààwẹ̀ rẹ̀ ó fi kọ́ṣe ànábì jàlùbáàbò rẹ̀ ó fi kọ́ṣe ànábì nìkọ́bù rẹ̀ ó fi kọ́ṣe àwọn ìyàwó ànábì ọwọ́ akọ́ṣe ànábì kọ́ṣe ànábì wọ́n wá ní ìwà rẹ̀ ọ̀dà ọwọ́ fi wàhálẹ̀ ànábì ní ìwà iná mi ní akọ̀rọ̀bìkùn ọ̀yìn iláyà májìlìsàn yà ọmọlẹ̀ kìyàmù súnàkùn àkàlàkà ànábì lẹ́ni tí ó jòkó pẹ̀lú mi tí ó súnmọ́ mi jù tí ó jòkó lẹ́gbẹ̀ẹ́ mi jọ̀lẹ̀ kìyàmù àwọn tí wọn bá da láàrin yìí ni ìwà kè é tí wọ́n ní ẹ̀fìwà kẹ́sìn ìsọkúsọ ni ẹ̀fìwà kẹ́sìn rọ ẹ̀sìn gángan ni wà ìwà gángan ni ẹ̀sìn ànábì ni wàhálìkì nasa bèkúlùkì hasan ànábì ni ẹ máa báwọn yẹn lò dáadáa ẹ dáa ẹ máa ṣe dáadáa sáwọn èèyàn ẹ jí kí wàá yọ dáa kọ́dà ànábì ọ̀wá dákọ̀ mùsùlùmí nìkan ó ní wàhálìkì nasa ìbá jẹ́ kẹfẹ́rí wọ́n ṣàbòsí fún kiri yóò wọ́n ṣàbòsí fún ìyá ẹlẹ́bọ̀ wọ́n ṣàbòsí fún ẹni tí ò kírun wọ́n jàǹbá ẹni tí ò wá mọ́sálásì wọ́n ṣàbòsí fún ẹni tí ṣe bídíà bídíà rẹ̀ wọ́n ní kọ́ ọmọ ṣe kẹfẹ́rí ti ṣe wọ́n ní kọ́ ọmọ bá ṣe àmọ́ òun gangan kò sí tó ní kọ́ ọmọ ṣe dáadáa sí lópin ìgbà tí ọba ti lóun fẹ́ ja ológun láyà ni hákùmù lọ́hùn anilẹ̀tí lẹ́mu yòókọ́ tìlúkùn fi dín ọlọ́run gbogbo àwọn tí wọn ò múdà pé àwọn fẹ́ pa yín nínú àwọn tí ì ṣe muslim wọ́n lámú yòókù ìdí okùnmí di yáríkun wọn ò dẹ̀ lé yín kò lé wọn ò já yín lógun àǹtàbà rohùn ọlọ́run lè ṣe dáadáa. Ìwà lẹ́ni ọbẹ̀ lérí ìwà wa sáwọn òbí wa àwọn òbí wa wọ́n lè má ṣe súnà wọ́n lè má ṣe súnà wọ́n lè jẹ́ mùsùlùmí wọ́n lè má jẹ́ mùsùlùmí tó o bá ṣe súnà tí bàbá rẹ bá ṣe pè lọ àbí ìyá rẹ ṣe pè lọ wàláhì ọ̀wọ̀ náà àfi tọ́lọ̀ ń bá fìrí jẹun torí pé nínú àwọn nǹkan tí máa mú yàn wọ ọdá ọyẹ òkú kò lè wà lìdè ànábì ká o nínú tí máa ń sọ yẹn dọ́mọ ná oníkéyìn máa gbomi lójú òbí ẹ̀ ìyá rẹ ò ṣe súnà ìyá rẹ ò ṣe islam ebi wa pa tó fi jáde láyé tòun àti jàlùbáàbò nìkọ́bù tó lò kò ní gbà ó lẹ́kọ̀ọ́ mọ́ wọná ọ̀pọ̀dà wa wà lè jẹ́nà ọ̀pọ̀dà wa bá àwọn ọmọ àlìjẹ́nà láti jẹ́nà ọ̀pọ̀dà wa bá àwọn yòókù rẹ̀ láti jẹ́nà ìwà ni ìwà ìwà wọ́n jẹ́ adáka aláwọ̀ tó ṣeré kabi máa lẹ́sẹ̀ aláka bẹ̀ ẹ̀lẹ́fà aláwọ̀ tó ti ẹ̀wọ̀n ma ọlọ́run bá ní tí àwọn òbí rẹ̀ bá ní kọ́ wá ṣe bọ́ mọ́ bá wọn ṣe bọ́ àmọ́ wàṣọ ìbùhún máa fi dúníà ẹ̀rí dúníà ilé ayé náà ni ọ̀pá yín pọ̀ òun àwọn òbí rẹ̀ ń sábà bí rẹ̀ ọlọ́run ní wá ṣe dáadáa sí wọn nílé ayé ọ̀sọ́ ìbùhún mọ̀ fi dúníà máàrúfà ẹ mọ̀jà máa ṣe mistake o kéèyàn pé alùsùnà ni mí wọ́n ní bàbá àtìyá rẹ̀ ti gbóre ti pẹ́ aníkélódé ó ní àwọn bàbá tó ń ṣe bídíà ìyá tí mo sọ fún pé kọ́bọ̀ ṣe gbẹrẹ mọ́ mo tún lọ lẹ́jọ́ ní gbẹrẹ tútù bọ́ bára rẹ̀ sẹ́mi ni mo fún kẹfẹ́ ní fún lóhun jẹ́sìn kó lè fi ra sùtánà kan mọ̀ wọ́n lọ sọ́ọ̀sì kí lọ́kàn tiẹ̀ oúnjẹ wọn ní kó o fún o yóò bá ti fún lówó oúnjẹ wọ́n filẹ̀ láàrin òun àtọ́lọ́hun àmọ́ tó bá ní kó o mú owó rìfáìfà wa owó tó ń fi bọ̀gùn o ò ní da lóhùn àmọ́ owó tó ń fi jẹun o ò fún tó bá fún owó oúnjẹ bọ̀gùn kọ̀ọ̀kan má wá di rẹ̀ mọ́ ọ jẹba ọ jẹ gàrí rẹ tán ni wọ́n pe jésù olúwa wa kí lákàn tiẹ̀ mẹ́mọ́ kó jẹun lọ́kàn
ọ̀rọ̀ mọ́tò fún wọn ni kọ́ torí wọ́n fẹ́ máa rìn káàkiri bàbá rẹ̀ kọ́ yé dààmú káàkiri ó sì gbé mọ́tò lọ sọ́ọ̀sì kọ́ bá kawọ́ àmọ́ wọ́n fẹ́ ra bọ́ọ̀sì ní sọ́ọ̀sì ọ gbọ́dọ̀ dáwó ọ̀tọ̀ ní kẹfẹ́rí ọ̀tọ̀ ní kúfúrú oyé ọ̀tọ̀ ní kéèyàn máa ra kẹfẹ́rí lọ́wọ́ ọ̀tọ̀ ní kéèyàn máa ra kúfúrú lọ́wọ́ òòsà ọ yàtọ̀ síra wọn wọ́n sì mistake ẹ jáde kí wọ́n wọ́dà especially àwa tá à ń pàpẹ́ mọ́ra pé à ń se súnà kọ́nà mọ́sà mú gbogbo adójú báyìí lọ́wọ́ nínú àwọn ìwà súnà ó náà ni akúnnu min aliha bi ifsil amana amana tí owó bá dà wá pọ̀ ẹ má jẹ́ àmà jàǹbá àwọn èèyàn tí wọ́n náà bá ṣe ti jàǹbá ọgbà tó ní ìwò súnà ìwò súnà ìwò alù súnà ìwò alù súnà ẹ ò lè máa fẹni lásán lákàn sọ fáwọn àgbà súnà nìyọ ìgbé bí wọn ní tàwíìdì wọn ṣe bọ owó ṣe mídíà ẹyìn ìjàǹbá tó ń ṣe kò sínú súnà náà wọn kó owó ẹran léyà fún oyè àrówó ààrẹ ran ọwọ́ yarùngbọ̀n fi ọwọ́ yarùngbọ̀n sàbáyọ ní wàá lù súnà wọlé jàǹbá tani sọ lálù súnà ẹnìkan fẹ́ yàwó kejì ìwọ wá ní omújàlì báàbò mú nìkọ́ọ̀bù èyí tí ti ń lo fẹ́lẹ́fẹ́lẹ́ náà mú tiẹ̀ ẹ̀ ń lọ́dọ̀ yálé ẹ̀ ń lọ́ lè sọ fún pé kọ́ mọ́ gbà fún o mọ́jọ lé ọkọ o àwọn ọmọ sí wọn lé yẹn lé ọkọ ni o ẹ kò kọ ìbànújẹ fún títí àbátẹ́sán fi mú àwọn àlò ní wọn kó tó wà jẹ́ náà àwọn pé àlò súnà ni àlò súnà máa ń dúó ti súnà ni súnà nẹ́bì ni ká fẹ́ yàwó méjì súnà nẹ́bì ni ká fẹ́ yàwó mẹ́ta súnà nẹ́bì ni ká fẹ́ yàwó mẹ́rin àbá nẹ́bì àìsọ oníyàwó kàlà nẹ́bì ni ẹ wá gbé parí ẹ máa wá ṣe rìgímà káàkiri àdúgbò ẹ máa dalẹ̀ olóró àwọn míì wọn lọ lè bá yàwó tó dé wọn ni àdúgbò yìí làwọn àwọn ọmọ o sọra fún o kò níjó dúró ọlọrun mọ ọ ó sì máa lè ibi tó ń gbé ó sì mọ ibi tí ó fi ọ sí nínú ńlá torí ẹnìkan ò ní dalẹ̀ lérú àbí kílẹ̀ tiẹ̀ náà dàrú sórí tí ọba ti kọ́ mínú usul islam ilmari tẹríkùhù má láyà ni anábì ni inú tí ń jẹ́ islam pé yẹn ní islam òun ni kéèyàn máa dá sí tí ọba kan kí lọ́kàn bẹ́ẹ̀ kí ni tọkàn bẹ́ẹ̀ gan-an ó lóun gba súnà gbọ́ òun gba anábì gbọ́ òun gba kádàrá gbọ́ wọ́n fẹ́ yàwó lé ó ní depression ẹ̀jẹ̀ ń ru ó gba súnà gbọ́ lóòótọ́ ìwà tó ń wù yẹn ó jẹ́ àmọ̀ pé ó ṣe súnà yìí bó ṣe yẹ kó ṣe é torí ẹni tọ́lọ́run kádàrá pé yóò fẹ́ yàwó méjì béèyàn fẹ́ rí lálẹ́ yóò fẹ́ ẹni tọ́lọ́run kádàrá bọ́bọ́ obìnrin ọgọ́rùn-ún sọ̀rọ̀ pé òun fẹ́ ẹnì kankan ò ní fẹ́ sórí tọ́lọ́run bá ti gbé wánú kádàrá rẹ yá àti tìgbà fọ́lọ́run ní tó fín jálò súnà náà nìyẹn wípé àlẹ́yìn mánu bèrè kọ́dà mo gba kádàrá ìwà rọ́jú èèyàn máa rọ́jú náà ni àwọn náà táwọn dìjẹ́ mú káàkiri àwọn rọ́jú kó fún yín ni àbí bàbá iṣẹ́ rọrùn ní bá ti kó omi sí eyé ilé ilé iṣẹ́ di owó tí wọ́n fi ra àyẹ̀pẹ̀ tí fi yọ búlọ́ọ̀kù ni tí bá ti kó omi mo wà yìí àbí kí láǹsọ́ bọ̀ tí ń tà tí ń fi bọ́ ìyàwó àtọmọ ẹ̀gbọ́n dáadé bọ́ muhammad sọ ni sallallahu alaihi wasallam anabi ni máa kálá àádọ́ tó a máa àbùdọ́là mi á yà kúlà mi ní amalẹ̀ yẹ di anabi ni kò sí oúnjẹ kan tó dùn lẹ́nu ọmọ èèyàn tó tó oúnjẹ tí ń rí owó rẹ̀ láti inú iṣẹ́ oògùn rẹ̀ wọ́n iná nàbí yàrá ìdáwúdá anabi ni ẹ̀rí anabi dáwúdá ni anabi dáwúdá ló wá fi ṣàpèjúwe anabi dáwúdá ló fi ṣàpèjúwe anabi wa mọ̀ọ́mọ̀ mú ẹnìkan nínú àwọn èèyàn lásán wọ́n ni fàyínà nàbí yàrá ìdáwúdá wípé anabi dáwúdá káàdà yá kúlù mí ní amalẹ̀ yẹ di òun ní jẹun tó mọ́ jù lásìkò rẹ̀ torí pé yín máa ń jẹun nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ wọ́n máa ń bòyàn lówó téèyàn gbà àmọ́ ó níṣẹ́ tó o bá níṣẹ́ ó yé wàhálà ńlá ni àwọn wa ń kó owó iṣẹ́ fún yín ẹ̀yin ná òun máa tẹ́wọ́ ẹnìkan máa lágùn yóò máa kó lẹ̀ èyí ń da àmọ́ tó bá kan tiẹ̀ òun ò ní gbà òun gbádùn owó àbí láì lágùn èmi náà wá rí mo fẹ́ yàwó kejì onírọ́ oní wàhálà lọ́wọ́ mọ̀fà bóòlù ọ̀sẹ̀ wọn ní depression depression yẹn ọlọ́run máa fi ń ta ẹni tí ọba ti gba kádàrá lọ rẹ ni depression sì lágbára tọ́ba ti dé kọ́dà ò ní rúrun kí mọ́
bọ́n gbá wẹ̀ iná ma ta ọ́ ni iná ma ta ọ́ nígbà tí ẹ̀mí rẹ̀ ò lélẹ̀ tẹ́mi bá sinmi lára máa ń sinmi ẹ lè dó déédéé o ẹ ṣe dáadáa o al ithar al haya ìtìjú ìtìjú wà nínú kíni jama ọ wà nínú táǹpì ní sunna ẹni tí bá ń ṣaṣa kò sí sunna ń ṣe ìfẹ́ inú tara ẹni anabi ni ma ń tijú jùlọ yìí alihaya o khairu kullu anabi ni gbogbo ore tó wà nílé ayé ọ wà lábẹ́ tìjú ẹnìkan ò lè ga àbí kójó ní tìjú ẹnìkan ò lè jábọ́lẹ̀ àbí kọ́ jẹ́ ẹni tí ètè kíni ẹni tí ètìjú aláìní tìjú aláìní tìjú kó wọ́n bá ga bí òkè yọ sọ̀kalẹ̀ àwọn àwọn ọkọ rẹ sọrọ yìí gba tó ń bá ọmọ ọ̀dọ́ sọ̀rọ̀ torí pé ọkàwé wọn lọ kàwé sàtífíkẹ́tì náà wà nílé ṣé tó bá ń lọ nu sàárè sàtífíkẹ́tì lọ́nà sáwọn mọ̀láyíkà àbíjọ́ àlè kìyàmà ni ló mú jáde kò wúlò ń jẹ́ àlè kìyàmà àbí ìyí tó jẹ ọkùnrin náà tóun náà lóun fẹ́ yàwó sílé tí ń náyàwó irúgbọ̀n ní sàràsàrà yìí wọn ò gbọ́jà bàbá kẹlẹ̀bù àtìyá sannde wọn ò gbọ́jà wọn rí ládùúgbò àmọ́ àfa àtẹ̀lẹ̀ ha ọ̀sọ̀ọ̀sẹ́ni ànàbọ́nìkọ́bù lójú ànàbọ́jàlibábù lára tí láńlọ́ọ̀dù ọ wọlé yọ wọlé yọ mọ̀ wá fa ẹlẹ́ha pé wọ́n náà fàáfà lẹ̀ àbí kọ́ máa fàáfà àfa àti ń fà sí ojú òsì tí kò sí ọkùnrin kan tí ó máa nàyàwó àfikọ́jẹ́ irresponsible somebody èèyàn tí ò ní tìjú ẹni tẹ́yìn máa ń pọ́nlé jù láyé ìyàwó yẹn obìnrin ọlọ́run pọ́n wọlé ẹni bá pọ́n wọlé ànábìlì ọlọ́run pọ́n wọlé ẹni bá yẹ̀yẹ̀ wọn ànábìlì ọlọ́run ó yẹ̀yẹ̀ ló sì dẹni yẹ̀yẹ̀ ládùúgbò ọ̀nà dímọ̀ gbogbo tọ́lọ́run bá àlá tó fi sílé ayé tó yẹ kó fún ọ ń bẹ̀ kó fún ọmọ látara pé òun lu ìyàwó ẹ bẹ́ẹ̀ bá ti lu ìyàwó tán kéèyàn jáde kọ́ máa lọ lè kò bínú ọlọ́run ló kù kò sí kankan tó kù mọ́ tó bá ti lu tó bá yìí kò sì jáde kọ́rọ̀ rẹ máa dàrú ló kù oore tọ́lọ́run fẹ́ ṣe fún ọlọ́run sì ní ṣe mọ́ bó ló ṣe máa lu obìnrin á lò sunda yẹ́wà ní òun ò ṣe bọ́ òun ò ṣe bídíà àmọ́ ẹnu lúlù nìkan ni kọ́lọ́run fi ṣàdáwò fún wọn máa lu your love you beat your love aláìní tìjú ọwọ́sọ white ọwá jáde àwọn aládùúgbò wa ní àfàtọ́ nàyàwó ẹ̀yìn jẹta kò sí sunna lára rẹ mọ́ èyí tó ń ṣe ànábì ẹsẹ kínní anas ibn malik ó ní máa tọ́ra bá rasulillah sallallahu alayhi wa sallam ìdánisá ìkọt ó ní ọdún mẹ́wàá lòun lò lórí ànábì ó lọ ànábì olùkan nínú àwọn ìyàwó ẹ̀ tọ́wọ́sì ni ayé àwọn àgbẹ̀ wá nídìí bóhún náà nínú suratul nisa àbí sunna tó ń ṣe yẹn òun lọ ṣàlàyé ẹ̀ yìí pé ẹ̀yìn fa alina fadiri bóhún náà tọ́rọ bá ń gẹ́ra mu bá rẹ̀ hìn ẹnì wọn ní nínú tí ò ní lapa kò ní lé kò ní bẹ́ kò ní ṣẹ̀jẹ̀ kò ní kán kò ní pọ́n kò ní ṣe kí ni ẹ̀yà mìíràn mi létí ìdókun kò ní lé kò ní àwọn kò ní sí sáìn kò ní ta ọmọ ìyá mi kò ní ta kò sí ní pẹ́ẹ̀nì rárá bí wàá tẹ̀yìn bá mú báírò tẹ̀yìn fi sẹ́yìn léjìká pé ó mọ̀ sẹ́yìn náà bọ̀ ń sẹ̀mí o ó ń sẹ̀mí bí ṣe fi ń gba léjìká náà ni ẹ̀hẹ́yìn tá ànábì sọ ni bá ànábì ọba wa ṣàlàyé lúlù tó wà nù kùráhùn ẹ̀yìn ìyá ìyíbo lè bá kó sí yọkàn mọmọ ayà yín ayà yín náà mo fi ṣe evidence pé ọlọ́run ní ká lù wọ́n wọn bá ti lù mífẹ̀ẹ́ kúnnú yín torí ẹ̀ gbọ́rọ̀ obìnrin lágidi wọn àfàwọn díẹ̀ àfàwọn tó jòkó ti wà wọn ti wà yín nìkan adúgbòlódé ọlọ́ ọlọ́mọdé àṣeyín lóbìnrin dáadáa àmì àgbàsá lágidi ní àwọn tó jòkó lẹ́yìn àmọ́ tá a bá ṣe tá a bí àwọn àbú pé bò ní ṣé tá a sọ correct obìnrin olóríire lóbìnrin tí mo ń gbọ́dọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu àní táfà bá ti sọ wàláì ànábì ni yọ̀wà lè jẹ́nà kọ́dà kìí ṣe pé wọ́n kàn fi síbẹ̀ wọ́n ní kó tú sí tó bá wù nínú kíni nínú àlè jẹ́nà torí pé ó le láti ṣe lásìkò íńtánẹ́ẹ̀tì àsìkò tiktok facebook whatsapp àwọn gúrùpù ọ̀rẹ́ oríṣiríṣi táwọn yẹn lọ yunifásitì tí wọ́n ń gbé àwọn ọ̀rọ̀ oríṣiríṣi dé ìròrí 50-50
Don't you know that I'm a graduate? I study, you study. A'udhu billah. Allah must have shown you, because me now. And your brothers, I just said that now. I just said that now. I just said that now. Yenle man si sunna kusi pada wana la bala wa koto wa janna kolo mosa mo wadu to ogolo pa won okunrin mi leni yo wa lo le fe iyawo o fe iyawo iyawo yen o ti jeun ko ti rasowo abi o le na won atele ha ni won jo se kini ni won jo npin san abi ko je po na ni san ma ajo ni nda yo wa ni tha ni ya lo se kini in lokan gbogbo awon ti won da wo lana pelu sunna won ti won se yen olorun ba ala n ti nda won wo leni wal yazaril ladhina yukhalifuna an amrihi olorun ba ni so fun won o ki won sora ka mo ya pa se re o an to siba hun fitina ki fitina mo ba jalu won aw yusiba hun adhabun alim laina ga mo ba wona lorun wona mo pe ko sagbara o wa ni ebi sunna iwo run ri mani aw ba gbe pe fatima ina wa fatima to wa lasiko annabi o wa ba nabi sallallahu alaihi wasallam oni muawiya ni o fe fe hun anabi wa ri pe fatima o bukata si kerin anabi o pe muawiya se muslimi o anabi o pe muawiya ko ni agbada ta fi bobirin lasepo anabi o so pe muawiya ko ki se omoluabi o e mo ta anabi fi ja muawiya bo anabi ni fa inna muawiya ta la su'aluku anabi ni muawiya olowo muawiya o se kini ko lowo okan bo soro ni ko le fi o le ti welo mi omo ya ki lo ngbe ninu suna e go do fe ya wala koko gan ogboro lagbara ka to wa pe elekeji ka to wa pe eleketa ka to wa pe elekeri to bo wa lagbara o lagbara asepo o lagbara owo to won fi jeun agbara dede to bi nkan ba wa ni okubi to gba aha o se wa fejo re sun olohun o ni se pele o o kan ni kolombo oro ni kini kolombo oro olokan tori o le ke tori awon ile poligami te ni re nikan tin se skosko yo pe lawujo yo bayi ko la nbe lawujo awon sunna bi se lo ni je libabu ni ko bu yen mental health o se ko simbe ma o kan lalafia pe rin ni ko si alafia opolo mo won afa yen ti gbo sotun won ti gbo so si o ti da fitina le bo ba ti lagbara yin to wa nu le o pada ri fitina re eni ti bo na o pada ko fitina ohun na o mo ni a o si ni mo se ni ta so won lo so se tele o ro ko da fo ni ase fa won raja ni o de leta o mo 1000 o ni ko mo moleje pelo mo merin o lohun lo da wa eyi to si lo da wa na ohun na lo bi se awon ana won wa pariwo pe ha omo wa se leya iru ese won leleyi esi si da ohun lo gbesin ni ogbofin ogbesin ko wa gba kini ko gbofin e nigba to ti wa gbofin ogbesin na ni anabi ni ma yapa olodun ni ma yapa sunna anabi gbogbo to ba se di pe in line with sunna igbagbo re ibada re iwa re ona to gba je to gba mu jo wa in line with sunna lo fi ni rifitina leyin na ni ya ofini jeyan laye tori sunna anu olohun to olohun ba ala fi sanu wa be ma se sunna o lo ma daju ladugo te ma se sunna o lo kan re o bale ju te ma se sunna o no ni tranquility nu emi fo kan bale nu emi bo ba jobirin ngbo ti gba kadara e da ku kilo fe mi kilo fe fi alabu e ti setan olohun ran yin lowo lere yo to ma sa dua fun abuko olohun ran lowo lere iru won na wa amo wo to kan àwọn jangbila lọpọ ìwọ náà wá gbìyànjú kọ bọ sáàrin àwọn ẹni eréwo tó kú tọrọ padà kú náà ni tọba ọlọlẹ ọlọlẹ jùrẹ sínú
inu wahala wahala okan wahala mi hey alafia alafi je won mo o to ba ti sire lese to ba ti pare elomi na ma je won mo gugu wahala to se kale o to len je ma je e da ko tori to lohun ba awa dance ti fe wa papo ti o de pe ija jojojumo ija ija yin ni koda kan ma laja fe le ha ti won fe yawo le abi won fe leyan awon ya konfo awon ya rasalatu ni won gbe le ha se suru wo to ko mo ko wole sin awon won ko suru awon ni lanu halu sunna wal jamaa nbe lo tin jamaa e ja se dada o asiko die lalu layo e ta lo ni akhira ni opo akhira akhira ko lala gbere ni ko lo mo jawo na olohun ko lo mo sa jawo al janna eno mo ba ti mo so yi ko lo jo safa ni fe meti mo so ko lo jo safa ni fa wa ta gbo sunna olohun ba nilu yi ko lo mo sa ba gbe soke o le jalo sunna lai ma se sara mo woni kan mo je aladaje eyi to ba je to ba ti je nbe o fun awon eyan eyi to je yen ohun ti lo eyi to fun lo seku fun olorun al baqi wal baqiyatu salihat ona ni kan mo ninu owo to lo fun wa tan ba tin pe wa eni mo ba ta ba ni kan ma file ka se ma fi ran awujo islam lowo abe lo n fe lede wa nigeria ko lo mo sa isanu wa ibi de ibi democracy ti wa deni eh da mo pe gbogbo awon tan ka lo le dibo na ka lukun na da kens o ti yiwo eh eh emi ti so fun ondo na mo ni se mo pe awon ti won o fi yin plan won o si ni pe yin si ite bi won ma fe decide ki lo wa de tan ni ka ma tele won awon to de pe ni won ba de be tan kan ipa ti wo gan to ni ka to ipa re o ka won ki lo wa de temi wa bale to wa ni ka won yan sa ma lo abe lo ninu anu re o ba ti ko yan ma si gbogbo awon lori wa olorun ba ko won ma si olorun ba je won pa olorun ba je won pa se dada olorun ba aloku fi gbo alokan bale ile wa ko lo mo je odaru gbogbo eni tin so ko lo lo mo sa ba pa le rin gbogbo eni tin re rin lo wa le ori olorun ja so kun di re abe lo fun idile eni kokan wa ko lo mo je oba ja won ma wa won ma le ke ko lo se won lo ma la albarika gbogbo awon to je gbese laarin wa ko lo ba wa san gbogbo awa ti ore olorun mo sa fun alafia wa ta n se ri ajo olorun mo sa so wa lo olorun mo sa so wa bo gbogbo awon ma wa e won wa ni tosi won wa ni jina olorun mo sa ba fi so re so won gbogbo awon obi wa awon tan ti ku tan je muslimi olorun ba ke won awon tan be laye ko lon ja le toju won ko fun lati bo tan dada subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa yaquluna ta'atun fa idha barazu min indika bayta ta'ifatun minhum ghayra alladhi taqul والله يكتب ما يبيتون فأعرض عنهم وتوكل على الله